ẹ̀yin tèmi ṣàlàfíà lẹ́wà ọmọ yín náà mo tún ti gbé ara mi délé ní èmi olólùfẹ́ yín Olúwayé. Previously mo sọ̀rọ̀ lórí àwọn top Fuji artists àti wípé mo ní very soon mo ṣe caption ni mo ní very soon your favourite musician will be performing at O2 Arena. ẹlòmíín wò pé kí ni bàbá yìí sọ ṣé mi mọ̀ nǹkan tí mò ń sọ ni bó ṣe wù mí the highest level ni mo fẹ́ kí Fuji kó attain, mo fẹ́ kí Fuji kó náà débi táwọn hip hop ti dé tó ti gbèdé globally, mo fẹ́ kí Fuji débẹ̀ bó ṣe wù mí nìyẹn. mo kọ sínú caption mi báyìí nígbà tí mo sọ lórí Pasuma, Wasiu Ayinde Pasuma, Saheed Osupa, Malaika àti wẹ́wẹ́ nígbà tí mo sọ lórí àwọn márùn yẹn last caption tí mo fòde pé very soon your favourite Fuji musician will be performing at O2 Arena. tọ́ba tí gbómi tó tún ju O2 Arena lọ wọ́n á perform bẹ́ẹ̀. mo fẹ́ kí Fuji gòkè, ohun mi kí Fuji kó gòkè àgbà ju bó ṣe wáyé lọ. mo wá fẹ́ pe àkíyèsí Alhaji Wasiu Ayinde Marshal, King Wasiu Ayinde Marshal MON, olórí ọmọọba níjẹ̀bú, ojú Fuji gangan. torí wọ́n ní ẹni tó ìgbà tó bá tó gbá ló máa ń ṣe ṣọba agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó bá tó kọ̀ǹkọ̀ náà òun ló ń ṣe baálé odò. ó ṣe bí òwe gbogbo ẹ̀yin àgbàlagbà tí n bá ṣe pa náà ẹ foríjì mi, ẹ má bínú. so wọ́n á fẹ́ pe Alhaji Wasiu Ayinde K1 the ultimate sí àwọn nǹkan kan. bàbá ẹ ti gbé Fuji débi tó lápẹẹrẹ tẹ́ pé tó bá máa kọ history Fuji lénìí orúkọ yín ò ní parẹ́ nínú history Fuji. ṣùgbọ́n àwọn bìkan history wà tó wù mí kẹ́ ẹ gbé Fuji dé, ẹ̀yin ni mo pé ẹ ní influence yẹn, àrọ́wọ́tó yín ni àwọn kinní yẹn wà. tí Wizkid bá déwájú yín lénìí Wizkid máa dọ̀bálẹ̀ ni, wọn ò bí Wizkid dáa, kí ló fẹ́ fi kún un, kí ló ní tẹ̀tí ní kọjá bẹ́ẹ̀. tí Davido bá déwájú yín lénìí ó máa mú dọ̀bálẹ̀ ni, wọn máa yọ̀mọ́ yín ni. so àrọ́wọ́tó yín làwọn ọmọdé yìí wà. àwọn ọmọdé yìí ẹ má bínú pé mo pè wọ́n lọ́mọdé o. Wizkid àti Davido tí mo sọ yìí àti Àṣàkẹ́ tó ọmọdé náà jẹ́ sẹ́yìn olùwòran mi, ọmọdé náà jẹ́ sí K1 the ultimate tí mo sọ̀rọ̀ wọn yìí náà. Wizkid àti Àṣàkẹ́ àti Davido wọ́n ti benefit látara Fuji, wọ́n ti lo tempo yín, wọ́n ti lo nínú lyrics yín. now mo fẹ́ kẹ́ ẹ pè wọ́n kẹ́yìn náà fáwọn mọ́ra pé ẹ̀yin ọmọ yìí Fuji tẹ́yìn náà tẹ́yìn ti benefit látara ẹ̀ má yẹ kó lọ lẹ̀. ó mi kí Fuji ò débi bá Alhaji Wasiu Ayinde ẹ lè ṣe bàbá. ìwọ tó bá jẹ́ olólùfẹ́ Wasiu Ayinde ẹ bá mi share ẹ̀, tó bá jẹ́ olólùfẹ́ Pasuma, olólùfẹ́ Saheed Osupa, olólùfẹ́ Malaika, olólùfẹ́ Atariwe, ẹ bá mi share show tí mo ṣe ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. àmọ́ ẹni tọ́lọ̀ máa gbà sọ̀rọ̀, àmọ́ ẹni tọ́lọ̀ máa gbà ṣe àṣẹ ṣe pé òkìkí ni a rí bẹ́ẹ̀. so àwọn lyrics kan ti wà tí àwọn people yìí tí wọ́n ti ṣe, especially ètò ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, tó yẹ pé tó bá ṣe collaboration pẹ̀lú ìkọ́nà mẹ́ta Davido, Wizkid, Àṣàkẹ́, tí kọ̀ọ̀kan náà artist bá ṣe collaboration pẹ̀lú wọn, orin wọn máa lọ fà, orin wọn máa lọ fà, ó máa lọ fà globally. ó máa gbọ́ pé genre of music kan wà Nàìjíríà tó tún jẹ́ Fuji tó ṣì wà alive, tó Fuji is still alive and is still doing well. But I want Fuji to be greater than this as it is for now. fẹ́ kó ju bẹ́ẹ̀ lọ. àwọn orin tá a lè lò ó wà, irú orin kan, orin King Wasiu Ayinde Marshal kan tí wọ́n lè lò tó ní ibi tí Wasiu Ayinde sọ pé Africa is my fatherland, Africa is my fatherland, Nigeria is my country o, Nigeria is my country. ẹ ṣáà ti mọ orin yẹn. I'm telling you, irú lyrics yẹn tí Wizkid bá fún ní verse àti Àṣàkẹ́ bá fún ní verse ó máa lọ fà gan. wọ́n lè perform, wọ́n lè ṣe irú combination, irú joint combination bẹ́ẹ̀ yẹn kí Wizkid fẹ́ perform ní America bí London kí Alhaji Wasiu Ayinde má sí ń bẹ̀, wọ́n máa wà ń bẹ̀, wọ́n máa mọ̀ pé kíní ẹni wá represent Fuji ni, ìyẹn ti Wasiu Ayinde. number 2, Alhaji Wasiu Ayinde Pasuma, orin kan náà ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí. after working kí ló kù, ìgbádùn ló kù tá a máa jẹ́, ó ń trend lọ́wọ́. mo expect pé Alhaji Wasiu Ayinde Pasuma wọ́n ní cordial relationship pẹ̀lú Davido, ó yẹ kí wọ́n ti ṣiṣẹ́ lórí Davido pé Davido mo fẹ́ kó fún mi verse kìíní, àṣẹlẹ̀ máa pa fún wọn, ẹ tó bẹ́ẹ̀ ti ṣe, ẹ̀yin náà ti ṣe síwájú fún wọn, kí Davido kó fún yín ní verse sí. àwọn tó mọ̀ nípa music àti nǹkan tí mò ń sọ, kó dẹ̀ ní good tempo, kó ní good melody, wọ́n máa gbọ́ pé Pasuma feature Davido kíní kan, kọ́ dẹ̀ lọ perform ẹ̀ ní US, kọ́ perform ẹ̀ ní UK. Fuji ń lọ òkè náà nìyẹn, nǹkan tá lè fi elevate Fuji náà nìyẹn. number 3, Alhaji Saheed Osupa náà ní nǹkan táwọn náà lè ṣe. irú orin wọn tó ń trend sí jókòó síbẹ̀ má ṣe ránu kọjọ́ lọ tán, jókòó síbẹ̀ má ṣe ránu kọjọ́ lọ tán. ìwọ tó ń wò mí tẹ́ pé tiẹ̀ bí kò máa type èpè sórí message fún mi ni, kò máa ṣe pé pélé mọ̀ nǹkan tó ń sọ, jókòó síbẹ̀ kọjọ́ lọ tán.
so àwọn orin tó wà meaningful bẹ́ẹ̀ yẹn táwọn people Àṣàkẹ́ Davido Wizkid tó bá fún wọn verse sí ó máa lọ fà ó máa wà meaningful ẹ jẹ́ ká gbé fújì lárugẹ ju bó ṣe wà lọ ẹ̀yin náà ẹ̀ tap lára àwọn ọmọ ní pop bí wọ́n ti tap lára tiyín kí ló kọ ẹ̀ náà Màláíkà náà ní anthem tó ń trend dáadáa tó ń trend tó wà meaningful ẹ wo èèyàn re la fi ń júwe èèyàn re èèyàn bí la fi ń júwe èèyàn bí Ọlọ́run nìkan ni kò sóhun tá lè fi wé o example irú èèyàn wo ni wọ́n jẹ́ sórí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá fi verse sí ó máa wà meaningful máa make sense létí àwọn èèyàn á gbọ́ ó máa rìn worldwide Fuji lọ òkè náà nìyẹn irú tẹ́ pé àtìrẹ́ni tó perform Fuji music ní O2 Arena yẹn sìn decades ni kò yẹ kó rí bẹ́ẹ̀. Lastly number 5 Alhaji Sulaiman Atawewe àwọn náà ní orin tí Àṣàkẹ́ tó lè vibe sí wọ́n ní anthem tí Wizkid àbí Davido tó lè fún wọn ní verse sí ṣé kí ló ń fò lókè ẹyẹ ní kọ́kọ́ ló ń fò lókè ọmọ èèyàn wọn ń fò lókè àwọn Teddy Bliss nílùú London wọ́n ń fò lókè àwọn èèyàn wà tó ń fò lókè kí ló ń fò lókè ẹyẹ Alhaji Alau Lateef ìrọ̀rùn gbogbo Chicago wọ́n ń fò lókè èmi gangan Olúayé mò ń rìn lẹ̀ lágbára olóyè mi náà máa tó fò lókè láìpẹ́ so kí ló ń fò lókè ẹyẹ ní kọ́kọ́ ló ń fò lókè láyé ọmọ èèyàn wọn fò lókè àwọn èèyàn wọn rìn nílẹ̀ nǹkankan bẹ́ẹ̀ yẹn so àwọn Fuji nìyẹn àwọn real Fuji nìyẹn àwọn melody Fuji gangan nìyẹn tó pé ó máa touch pé tùǹgbà ìdẹ́dùn nǹkankan bẹ́ẹ̀ yẹn they will know much more about Fuji mi ìfẹ́ kó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ ẹ jọ̀ọ́ ẹ bá mi share ẹ bá mi like ẹ tàbá nǹkan tẹ́yìn náà fẹ́ fi kún ẹ drop ẹ sínú comment section ẹ ṣé I love you all my name still remain the same Olúayé your favourite.